ṣé rí mo tiẹ̀ gbọ́ nínú ọ̀rọ̀ Reno Omokri kan tó ní orúkọ Yorùbá tá à ń jẹ́ yìí ó láwọn Haúsá ló sọ ọ́ ní Yáríbá ó ní láti bí Yáríbá ló ti wá sọ wá di Yorùbá kò dẹ̀ sí àkọsílẹ̀ kankan tó lè refute irú ọ̀kan tó sọ yẹn a tẹ̀ tí wá gbà pé bóyá kò tẹ̀ tí wá sàkọsílẹ̀ nígbà tí wá tìkú yẹn lè jáde nínú pírọ̀dù wa yìí when somebody can speak so carelessly to a whole race àwárí kankan tó lè jáde nínú ọmọ Yorùbá wípé kó aago gbá lẹ́nu ẹ̀ pé bẹ́ẹ̀ kọ́ orúkọ Yorùbá yìí o ìpìlẹ̀ṣẹ̀ ni àwọn bàbá wa ló mú orúkọ Yorùbá yìí o kì í ṣe Haúsá ló sọ wọ́n ní Yáríbá o kò sẹ́nibọ̀dì ṣáàtì pé mistake táwọn bàbá yẹn ṣe àwa náà ti ń ṣe kó má tẹ̀ sí àwọn lọ́balọ́ba àwọn ọba wa tó yẹ pé kí ni wọ́n máa kó tàn jáde ọ̀ táwọn kankan fún àwọn máa jáde tó máa pawó ẹni bẹ́ẹ̀ lẹ́nu mọ́ àfi agbádá àti káwọn gold káwọn agbádá ká lọ pati ìyẹn kó má tẹ̀ sí nínú wọn tó máa jáde gbogbo wọn tó máa jáde wípé kí ni a ti reach consensus o this is our history as a race o Odùduwà o ibi ìbàyẹ̀ ló ti wá o oríṣiríṣi ìtàn lè máa gbọ́ lórí Odùduwà yẹn ìtàn tó lọ́wọ́ lórí Odùduwà ó ń lọ bí 50 kó má sí àwọn lọ́balọ́ba tó máa jáde gbogbo ọmọ Yorùbá eminent Yorùbá sons and daughters tó máa jáde wípé kí ni o orúkọ Yorùbá yìí o orúkọ wa ni o kì í ṣe wípé nígbà táwọn Haúsá kó alẹ́rú lọ́wọ́ padà sọ wá ní Yáríbá ọbẹ̀ ní gbogbo àti wá sọ ọ́ di Yorùbá.